lé odidi ọdún lóde. Aya rẹ̀ Princess Ọládayọ̀ ló rán mi wá o. Ó ní dákun wá máa bá ń ṣàpọ́nlé ọkọ mi tí ń sọjọ́ ìbí lónìí. Akintunde tèmi nìkan ṣoṣo, olówó orí mi, ẹ̀yin lójú mi, àrídùnnú mi, ọlọ́kọ tó fi ń tọrọ ọkọ ńlá kí mú o. Ó ní bàbá dáadáa ló tún jẹ́ fáwọn ọmọ wa. Ó ní ẹ̀jẹ̀ ń pọ́kọ́ mi lé o. Akintunde o, ojúlówó ọmọ Ondo ẹ̀kí o, ìyá ìta ìjámọ̀ òjì má gbogbo dẹ́mu mi, ọmọ amúlàpẹ̀kọ̀ húkù, ìyẹ́mú kẹ̀ẹ́dáyé ìlú ẹ̀, Ondo kan ula méjì, Ondo méjì ula mẹ́, Ondo mẹ́ta ula mẹ́fà ní nílé bàbá rẹ̀, nínú ilé ìyá rẹ̀. Ìwọ lọmọ jẹsàmọdù ọmọ pànàdà ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ wa ọmọ òbòkun. Ó yá kí mú gbéra nílẹ̀ odidi ọdún lóde o. Ọmọ Akinlami gbéra nílẹ̀ odidi ọdún lóde. Aya rẹ̀ ló sọ pé ọkọ mi ṣọdún báńkì, Akintunde mi ṣọdún báńkì. Ó ṣe yí o, ó ṣe yí wá tún ṣe mí sọmọ Akinlami ó kú ọdún. Àṣẹ ìṣàmọ́ Akínmú o, ọlọ́jọ́ ìbúyá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ tó ojúlówó ọmọ Ondo ẹ̀ kí mo gún o. Ọmọ rẹ̀ yín jájọ́ ògùn, ọmọ alùpùpọ̀yè, ọmọ amágógó dẹ́mu mi, ọmọ mẹ́ra yóò gbẹrú lóòjọ́ náà kì í ran bàbá tó bí ọlọ́mọ. Lóńdó ẹ̀gbìn ìrè ní mògún nìyí, ọmọ abúlé sọ́wọ́, ọmọ fínà o. Bó o bá fínà wá pọ̀ ṣeun, bó o fínà wá pọ̀ ṣeun. Fínà níbẹ̀ lẹ́nu alágbẹ̀dẹ nílé bàbá rẹ̀. Ìyá ìta ìjámọ̀ òjì má gbogbo dẹ́mu mi, ọmọ amúlámi jù ojú ṣẹ̀yẹ náà kì í ran bàbá tó bí ọlọ́mọ o. Ondo ẹ̀kí mọ̀gún ọmọ tàyí látò. Ondo ẹ̀kí mọ̀gún ọmọ tàyí látò. Akintunde o, owó bàbá Prince Akimade o, bàbá Princess Fadékẹ́mi ńlẹ̀ ń wò yẹn. Aya rẹ̀ Princess Ọládayọ̀ Adéọlá Àjíkẹ́ Adé rẹ̀ ń ló rán mi wá lóde tòní. Ó ní ẹ dákun ẹ bá ń kọ́kọ́ mi, ó ní ìgbọ́dún nílé ayé òkú dàbí ọjọ́ kan láyé. Ó pé ọjọ́ ti pẹ́ mo ti mójúrò òkun, èmi màmá ti mójúrò ọ̀sà. Wọn ò má rẹ́ni tí ó ṣe bí Akínmú mi nílé ayé. Ó wà ní ìgbéra, ó pé bọ́dé ilé bàbá tó bí ọlọ́mọ, mo pé bò ní ṣẹlẹ̀. Ó ní Ondo ẹ̀gì ní ṣẹlẹ̀ olówó orí mi, ọmọ Ondo ẹ̀gì mọ̀ kún o. Jájá Ondo tẹ́ bá tilẹ̀ yàn ní jájá mọ́ o. Ọ̀jájá lèmi ọ máa pè ní bọ́bá dọ̀la. Ọmọ rẹ̀ ní jájá òkú sẹ̀tún ti dé. Ọmọ amúlámi jòjú ṣẹ̀yẹ, ọmọ alùpùpọ̀yè, ọmọ amágbogbo dẹ́mu mi, ọmọ mẹ́ra yóò gbẹrú lóòjọ́. Mo ní èso lùyà lọ́mọ Ondo rárá. Ondo kan ula méjì, Ondo méjì ula mẹ́, Ondo mẹ́ta ula mẹ́fà ní lẹ́wẹ̀ kí ládé gbó. Ọmúlámi jòjú ṣẹ̀yẹ, ìrè ní mògún ni ọ́, ọmọ awúkọ́ gbìrì bí erin fọn. Ìrèlẹ̀ yìí ti ń bọ̀ ńlẹ̀ bá mọ́kọ́ wá, ẹ̀mí náà ní bá yín mú ṣùbọ̀ wá lọ́nà oko. Ẹ̀yin lọ́mọ rọ́wọ́ níjọ́ alágbẹ̀ẹ́dọ̀ bá rọ́wọ́rọ́ kọ́ mọ́ o. Tọ́lọ́kọ́ táládà a máa sọ lọ́nà oko wa pé ìjíwáde ti mú ìwà jẹ. Ọmọ fínà o, bọ́ọ̀ bá fínà wọn pọ̀ ṣeun, bọ́ọ̀ fínà wọn pọ̀ ṣeun. Fínà níbẹ̀ lẹ́nu alágbẹ̀dẹ. Ó ní mo gúnlẹ̀ ọmọ àtọ̀
tọrùn mẹ́ẹ̀dì àlè ọmọ sàlẹ̀ jẹjẹjẹjẹ bí ẹni tí ò robi rírí bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ ìyá ìta ìjámọ̀ òdì má gbogbo dẹmu mi ọmọlẹ́wù okùn ọmọlẹ́wù wọ̀yíwọ̀yí wò là ní o èsì o èsòlùyà lọ́mọ Ondo èsòlùyà lóde èsì o èsòlùyà lọ́mọ Ondo Akintunde o ìpẹ́tù Ìjẹ̀ṣà ní wọ́n ṣe lẹ́yìn ìyá rẹ̀ ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ olóbì kan wọ́wọ́ tí wíwọ́ olóbì kan wọ́wọ́ tí wíwọ́ èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò ẹni èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú ẹranko burúkú aróhùn jẹ Ìjẹ̀ṣà mọ́dù ọmọ apá ànàdà Ìjẹ̀ṣà ní sí tòlótòló ẹrú bàbá yìí ní sí pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà lẹ́ ọmọ wa ọmọ bò Ìjẹ̀ṣà onídìí ìsáná ilé lẹ́rú ọwọ́ sí múnároko bí Ìjẹ̀ṣà ògbówó rẹ̀ lọ Ìjẹ̀ṣà òṣòmà lónìí wọn ọmọ arápò kóbì sí ọmọ olóbì kájà sowó ọmọ olóbì kájà sọ̀rọ̀ Akintunde ọkọ̀ ọdún o ọ̀sìn ikú àṣeyẹ ẹ̀mí ìrìn olólẹ̀ yípẹ́ lágbọ́rọ̀ lọ́rùn ọba o aya rẹ̀ Àjíkẹ́ wá ní máa wípé ìdá yìí lọ sọ́kọ̀dọ̀ máa bọ̀ wákàyọ̀ wákàbọ̀ ìdá yìí lọ sọ́kọ̀dọ̀ máa bọ̀ wákàyọ̀ wákàbọ̀ àdùnní lèmi jò lówó fújà máa kì í tí olú máa kì í tí kì í tẹ̀